lórí ẹ̀sìn funfun tí mo ní kí wọ́n mọ́ gbé mi ká. Ó tó bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ torí ọmọ Adéyẹmọ ni. Tí mo bá wá pé léré, tí mo po nílùú, tí mo po níjó kí wọ́n mọ́ jó. Ó tó bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ torí ọmọ Adéyẹmọ ni. Táwa lọmọ Adéyẹmọ. Wo mọ̀gá mi ò mọ̀ máa Adéyẹmọ. Wo mọ̀gá mi ò máa Adéọlá. Wo mọ̀gá mi ò mọ̀ bá a ti fẹ́ rí. Mo mọ̀ bá a ti fẹ́ rí. Bá a ti fẹ́ rí náà níjọ́ máa Adéyẹmọ. Bá a ti fẹ́ rí náà ní Adéọlá. Òní ni wọ́n sọjọ́ ọ̀bí òní gangan ni wọ́n sọdún. Òní gangan lọ́jọ́ ọ̀bí ọmọ Adéyẹmọ. Ọ̀gá mi lọ́dún kan ò lórílẹ̀-èdè Èpẹ̀. Ọ̀gá mi tún dàgbà sí lọ́jọ́ orí. Sóòrí pọ́tọ́pẹ́ ọjọ́ pẹ́ lọ ni. Nítorí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ẹ̀gẹ́ ti fi mu. Ọ̀pọ̀ ògùn ló ti kó, ọ̀pọ̀ ògùn ló ti lọ. Ọ̀pọ̀ ògùn ló ti kó, ọ̀pọ̀ ògùn ló ti lọ tá ò lè rí mọ́ láéláé. Wo ṣe Elédùmarè gọba tó ń bá ń dádé ọlá sí. Wo ṣe Elédùmarè gọba tó bá ń padé ọlá mọ́. Ẹgbẹ̀rún ahọ́n wa ò tó yìn ọ́ o, ẹgbẹ̀rún ahọ́n wa ò tó gbé ọ̀gá. Àrẹ̀mú wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi ọmọ ní pèrí bàbá. Torí ẹni yìí la ó sì mọ́ porúkọ wọn. Ẹni ẹyẹ la ó sì mọ́ porúkọ wọn. Ọmọ Adéyẹmọ Onítúlé kan dààmú, onítúlé kan ṣòro. Wọ́n ní wá fẹ́ gbà fún ọ lóúnjẹ. Gbogbo tẹ́lẹ̀dùmarè rẹ bá fún ọ kò ní fi pa kọ́lẹ́kún. Gbogbo tẹ́lẹ̀dùmarè rẹ bá fún ọ kò ní jọ jẹ́ nira fún ọ. Ọdún ọdún ní tọ́tún mú. Ire ni ó sì fi já sí fún ọ. Ọdún ọdún ní tọ́tún mú. Ayọ̀ ni ó sì fi já sí fún ọ. Ọdún ọdún ní tọ́tún mú. Ìgbéga ni ó sì fi já sí fún ọ. Omi ọ̀gbun ọ̀gbẹ́rí. Ọlá rẹ̀ ò ní gbẹ. Omi ọ̀sà ọ̀gbẹ́rí. Ọlá rẹ̀ ò ní gbẹ. Kò sẹ́ni tó mọ bí tómi ojú ti ń gbín wá. Kò sẹ́ni tó mọ kànga tó wà nínú ojú. Ọlá rẹ̀ ò ní yé wọ́gán. Torí bí iyẹ̀pẹ̀ inú òkun ni ó ṣe rí. Wá bójú wò mí kọ́ rẹ́rìn músẹ́ torí mo fẹ́ lọlé àwọn bàbá rẹ̀. Ẹnìkan kèésì yí gbóríkì ilé bàbá rẹ̀ kọ́ fajúro. Ẹnìkan kèésì yí gbóríkì ilé bàbá rẹ̀ kọ́ bú sẹ́kún. Ìgbòho ni á torí gbòho mọ̀rẹ́ ni bàbá tó bí ọlọ́mọ. Ìgbòho ni á torí gbòho mọ̀rẹ́ ni bàbá tó bí ọ sáyé. Oríkì ilé bàbá ọmọ lọmọ ń jẹ́. Oríkì ilé bàbá ọmọ la kọ́kọ́ fi dúpọ̀ mọ́. Ìgbòho mọ̀rẹ́ ni ọ́ alágbàdo òde ọmọ àtẹ́pẹ́tẹ́ inú omi. Gègèlè lódò kó sànyà o. Ọmọ alábẹ́rẹ́ mẹ́ta òde ayé. Mo ní ọ̀kánkán ọ̀kọ́tẹ̀ ọ̀kan tó pọ̀ ń kọ́ ọ̀nà ọmọ aráyé fi gírán sọ. Ẹ̀sìn èébí méjì nípò ògo. Ẹ̀sìn ọ̀bá bí méjì nípò ògo ni. Mo ní àbá fi ìkan bọ́ sànyà o. Àbá fi ìkan bọ́kọ̀ sí o. Àbá wa mú ya ẹ̀sìn ọ̀hún lẹ́rú. Ẹrú gbódógbó ní sanwó ẹ̀sìn. Ìgbòho mọ̀rẹ́ ni ọ́. Ìwọ ọmọ pé wọ́n sí nígbòho kọ̀ wò jàre. Ìgbòho kọ́ kákó ni mọ́ra. Àrẹ̀mú ọdọọdún là arórógbó. Ọdọọdún là ó sì mọ́ rí ọ. Ọdọọdún là rárá òòṣà. Ọdọọdún ó ní ó sì mọ́ rí ọ. Ọdọọdún là rárá mọ́bí lórí àtẹ. Ọdọọdún ní ó sì mọ́ rí ọ. Ó wá gbó bí olúgbogbo sí yígbó. Ó wá gbó bí olúgbogbo sígbó. Ó wá pẹ́ láyé. Ó sì ṣe gbogbo ohun tí wọ́n
ṣe láyé wọ́n pẹ́ láyé o mo ní ọ̀rọ̀ pẹ́ láyé lọ́lá Elédùmarè èèwọ̀ ní kú mọ́ òun lójú bí n bá ní fi gbogbo èní dúpẹ́ wọn ọmọ ní dákẹ́ mọ́ bí n bá ní fi gbogbo ènìyàn wọn ní sinmi gbé orúkọ mi ò yípadà tàbí akéwì ìhun ni mo wó kúkú jẹ́ èèyàn ní gọ̀gọ̀gọ̀ kó má mọ̀ríkì ilé bàbá tóbi lọ́mọ àtàbí àdúní mi ọmọ ló ṣe méjì takọtabo mo nìkan yìlú lẹ́kù kẹ́kọ̀ọ́ tó pọ̀ ń kọ́ ni wọ́n fi kí sagbára nílé bàbá tóbi lọ́mọ.